ìrọ̀rùn. Ojúmọ́mọ́ mo bá alágẹmọ lórí ewé. Ó bá ewé lọ. Ojúmọ́mọ́ mo bá àrọ̀ gidigba lálẹ̀ odò. Ó da omi, ó bá omi sá lọ. Ojúmọ́mọ́ mo bá ọmọ ọlọ́rọ̀ láàrin ìlú. Ó ṣẹ́ ewé lórí, ó bá eégún lọ. Òun ló dífá fún ìrọ̀rùn. Orí mi ràn mí lọ́wọ́ ń lówó ìrọ̀rùn. Ǹjẹ́ owó tí mo ní kò tó mi ìrọ̀rùn? Orí máa ràn mọ́ mi ìrọ̀rùn.